abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako ibala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura loruko jesu wa ri anugba se le wu itele mi e pe okutaye fi di omo mi ni gbekun okutaye fi di omo mi ni gbekun ti o je orogolo ti o je orogolo okutaye fi de mi lokun okutaye fi de mi lokun ko wa komi sinu igbekun ko wa komi sinu igbekun ta je orogolo ta je orogolo okutaye fi de ise mi okutaye fi de ise mi ya joko se mi o buyo ya joko se mi o buyo ni oruko jesu ni oruko jesu e ja e ja mai tara mo so li gabuta ha mo pa ni ase igbekun awon agba o ya ja amen wa ra anugba amen dara fun o amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati jo seed of christ godly church land of reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu ibadan wa ka bo seed of christ godly church Olorun Mustafa joko sibe dun se be. Ninu ajo atadua 50 distance drum prayer. Ta pa la je focus to SMO Mustafa JP. Baba se bi o ba lo dun ye. Ti 2021. Gbogbo alase yori eyin ni Jesu. Je pe o ye je lo gbadua. Lati ojo Sunday 17th January. The Sunday 7th March. Le Jesu yo ti kanale emi ase ti lori o. Agbara ase yori. Power of success. Ni akori erin ajo awe atadua ti 2021 yi. O rere gbogbo to soro se fun emi awon woli agbara israel gbogbo eni ba gbo ohun mi to ba gbagbo loruko jesu orun aya o lenu amen gbogbo alakala ati iran kiran ise ase pari ota loju iran re eje jesu pare amen ko ra anugba amen jesu oluwa wa amen ati wa labala alabai eja farabale ki agbo iranse yi ni ohun lala loju ala re ori awon meji to hamara iyen ni pe o gba pe awon alagbara leleyi o gba pe awon emi okoko leleyi o lo n wa so pe o ba won fa loni won wa nlo ninu orin ajo na be lori awon mejeji won de sawo inu ile kan nigba tan sawo inu ile na ko lo option mo o pada leyin won nigba to nbo ori egbo suru kan lati yagbe nigba to nse igbonse oni bo se se tan be lo wari na kan lo kan to tan si un loju o wa di na okada un ba sare dide balabala okunrin ni okosokoto e o wa bere si nsa lo oni bo se nsa lo be ni okada na ntele un patan ma dodo un wa to duro iwa lati un wa kiri lati se lore ti pe ta ri o bo lo wa ori eyi ni ni won wa won ti se lore na to fi taji ituma laare ni yi asiri ogun ile re ntu si olowo ona meji lo bu tin ja o ogun to wa nja o yi ninu adura lo tin le won akiri won ni oju koroju adura to ngba lo nle won titi o fi le won wo ibi kan lo nipa adura ni won gbe segun ni alaare so fun o now ni igba to segun won tan bo se to nyagbe yi ti enikan ni ba loju ala re to ba nse igbonse ni oju ala irin ajo kan wa ni waju e leyin igba to ba jaja segun irin ajo nbe ni waju re to rin to ba wa lo irin ajo na ibe lo ti ba na lo pade yan meji lo ma dide lati se olore lati ran o lowo won ti nwa o tele yen ni pe won ti nilo service e lati ran o lowo bi wo ba gbagbo
mo wi fun oloruko Jesu ti Nazareti olori ati alanu yen wa pade e amen eni keji lohun lala ohun wa ri ejo meta o di mo ohun lapa oni sugbon ninu ijakadi oja gbogbo won danu ikankan ko de palara ninu won eyi ni dara isegun eyi ni alare kereke meta ototo ni won sumo tipe tipe alare ke meta meta alare kereke ni won won buru ohun kon to ba ri bi ejo alare kereke niyan ni a le pe ni esu a le pe ni satani sugbon loju ala alare kereke niyan ni ejo tumo si meta ni won owo won de ti kan won lori oro e sugbon ninu adura gbigba lo gbe ja won danu o de ti ja won danu loju ala yen so wa to ba ma gbadura ta ba ri bi ti alare kereke niyan wa to fara pamo to fara si ti yo mi lenu olorun ko se kini o ko sego e loruko Jesu wa bori ogun amen gbogbo eni ngbo mi kon sami to ba ti gbagbo bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro gbogbo ase ati agbara to n ba orin re ajoju ala ti o je le ri o se loruko agbara iko dasan amen Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ibi ni si oni wa olorun mi alagbara julo ko so ti ko le se gbogbo ni ba gbagbo ni ko sami mo so tele saye e loju emi e ogo omo e ma jade amen irawo omo re o ma jade amen wara anugba amen Jesu oluwa wa amen loruko Jesu oro re adayo amen ah mo ti so pe lose yi mo fe so nipa tan pe ni apere igbagbo now mo so nipa ororo lana ojo aje ade lo lana o ja mo pe lana yen lawon eyan tun ni eri mo gba opolopo eri lana ko to di pe a orun wo be gege lo ni na eri to ma jade lopolopo now eyin obi e mura sile mo fe gbadura fun awon omo yin ologo ati awon omo yin ti won da lamu ti won logo bo ton je ko rogolo eyin omo te je ologo omo e mura sile e ja gbadura mami e ji awon omo yen daddy e ji won e je kiriedi o yen ko yin soke e je o ki gbe daada ki won gbo nitori pa oro ma jade gbo mi daada ile aye la wa yi ile aye agbara awon eniyan ma lu agbara lori eniyan won a de so elomiran de ni yepere la se gboro gbadura daada now ti ba to pe okay a fe lu apere igbagbo o e ko foto awon omo yen bo de a fe lu apere igbagbo ni e gbo se foto omo re ti nbe lowo re se yen ni ko wo mi ko kan omo re bi to wa rara apere igbagbo symbol lo je fun igbagbo re se symbol of faith awon wo ni wo le se be awon ti ororo ba wa ni ori won won le transfer oro lo si bi to jina a de se agbara ni bi to jina nigbati enikan ti so iri re ri pe ni ile oba ni o wa omo re wa nle oba ohun si wa ni Nigeria now ikankan si omo na ni agbari a to ri pe agbari yen du ohun amo ko mo to sele nigba miran a ri pe kankan re kaakiri ko mo kan na sugbon nigba ta gbadura o lo mu photo ohun wa si church igbagbo ohun ni pe ki woli koko ororo si ori omo na o de mu wa olohun de ri woli woli de fi ororo sori omo na loju ese ise agbara de sele nigba to mo ma su igba ti oji o de ba oniruru kokoro oyin ti won de ti ku sile ni obi to gbori si won de ka leyo o de je 28 kokoro oyin bawo na se jade kuro lori e ororo to wa ni Nigeria iyen ni pe a second man transfer oro nipase ororo to ma je ki se agbara ko sele awon kan ti apere igbagbo wulo fun niyan nigba miran ba ni ko mu photo ti e gangan a fi gbadura apere igbagbo ni o ti eniyan ba ni o na lo ma lo bi apere igbagbo elomiran boya o sise ile kan lo ti o ti pari to de ro pe o delay o ma lo bu yepe eleyen o ma gbe sabe radio o gbagbo pe ti oro ba ti wonu e
òun ọ̀dà padà sí ilẹ̀ náà sì kíyèsí àwadì wípé ọlọ́run dá sí ìrànlọ́wọ́ àwádìde agbára kan ló dì ọ́ mú tó o fi ń kọ́lé tí lèyàn ò sé parí ẹ gbọ́ sí ẹni tó kawó tó fi ra ilẹ̀ kí ló dé tí ò rówó kọ̀ǹtínú láti parí ẹ̀ agbára kan ló dá dúró mọ́rẹ́ tó ra ilẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀ iṣẹ́ wo ló ń ṣe lórí ẹ̀ ọ ń sán ilẹ̀ yẹn ọ dẹ̀ sán ilẹ̀ ilé fún ọdún mẹ́tàdínlógún 17 good years ló fi ń sán ilẹ̀ ilé ọdún wo náà wà fi kọ́ ilé náà ó yẹ kẹ́ ẹ mọ̀ pé agbára kan wà bẹ́ẹ̀ tí ń fọ̀hún irú èyí ni mo wá láti dojúkọ torí mi mọ ogun tó ń jà ọ mi dẹ̀ mọ ogun tó ń ja ọmọ rẹ àpẹẹrẹ ìgbàgbọ́ nípa àwòrán òun ni èyí ni ó dẹ̀ mọ ń ṣiṣẹ́ agbára a dẹ̀ máa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí nípa bẹ́ẹ̀ nítorí náà gbogbo ẹ̀ ń bá ń gbọ́ mi mo sọ tẹ́lẹ̀ sáyé rẹ a ní ọmọ rẹ ológo ni ẹni ń bá a jagun tọ́láyé rẹ ò ní gbọ́ lórúkọ jésù ọ̀run abajagun amen ogun máa ń wà láàrin ìdílé láàrin ènìyàn méjì ọ̀rẹ́ sí ọ̀rẹ́ ọkọ tàbí ìyàwó wàárí ọkọ àti ìyàwó mìíràn wọn á jà wọn á dẹ̀ túká wọn á gbógun tira wọn ẹnìkan lè máa rí ṣe kẹnìkan máa rùn pa so ti rí rí ọ̀rẹ́ méjì lè jà tí ìyapa bá dé ẹnìkan á lọ ẹnìkejì á lọ ìka rí ṣe ìka á lọlẹ̀ kí ló rò pé ó ṣẹlẹ̀ agbára ni ayé máa ń lò lórí ara wọn ọ̀sẹ̀lẹ̀ náà nínú bíbélì ẹ̀já wo ìwé mímọ́ mo wà ní samueli kejì ní orí ìkẹta ní ẹsẹ̀ ìkíní ẹ bá mi kan tó wí yes. ogun náà sì pẹ́ títí. ogun a máa pẹ́ ní ìdílé a dẹ̀ máa pẹ́ jura wọn lọ wàá rí ogun mìíràn kí a ló máa ṣẹ́ ogun mìíràn a máa pẹ́ a máa dìlé kí ni dìlé ogun ayé rẹ ẹlòmíràn sọ pé òun ti ń jagun etí pẹ́ ìmí àdígbà tó ti wọlé ọkọ lòun ti ń jagun náà ó jagun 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 ó fi léwọ́ ọmọ ọmọ náà tó ń kọ̀tẹ́ ní ogun ìyá ń jagun bàbá ń jagun ọmọ tó ń jagun lọ ọjọ́ wo lè fẹ́ jàdá ẹ nílò ìrànlọ́wọ́ ọwọ́ kan gbọ́dọ̀ kan ọwọ́ kan láti ṣẹ́gun ọwọ́ kan tí ń yọ lẹ́nu bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀ pé ogun yẹn pẹ́ láàrin ìdílé Saulu àti Dáfídì yes. láàrin ìdílé Saulu àti ìdílé Dáfídì agbára Dáfídì sì ń pọ̀ sí i. bẹ́ẹ̀ wá gbọ́ o agbára ti Dáfídì ó ń pọ̀ sí i. ṣùgbọ́n ìdílé Saulu ń rẹ̀yìn sí i. ìdílé Saulu ń rẹ̀yìn sí i kí ló fà á ẹni tó bá ka bíbélì yóò ti mọ ìdí rẹ̀ agbára kan tí Saulu ní tí ayé ẹ̀ fọ̀hún nígbà tí wòlíì Samueli ọ̀dà ọ̀rọ̀ sí lórí ṣe é mọ̀ pé kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń wá délé wòlíì ńgbò délé wòlíì lọ́wọ́ pàdé àánú ọ̀wádìí dídí ọba ìjọ tó rò dórí ẹ̀ lẹ́nu bá ṣe ń lọ yóò aláǹdọ́ ọmọ pàdé báyìí ọ̀dà rí bẹ́ẹ̀ ẹ máa gbàgbé mi ìfẹ́ lọ sápá bẹ̀ torí pé kó mọ̀ bá jìnà ṣùgbọ́n tó bá fẹ́ mọ ìtàn yẹn lọ sí Samueli kìíní ìyẹn wà lórí kẹwàá tó bá tún kúrò ń bẹ̀ tó lọ sí orí kẹrìnlá wà tó ti bá ti Dáfídì ńbẹ nígbà tí wọ́n máa dòwòrò sórí Dáfídì bíbélì sọ pé ẹ̀mí ọlọ́run fi Saulu ńlẹ̀ agbára yẹn kúrò láyé Saul ó dẹ̀ wá sórí Dáfídì agbára yẹn ò dẹ̀ kúrò lórí Dáfídì agbára yẹn lọ́wọ́ ń lò wò ó gbogbo ìdílé Saulu àwọn ń lọ́ọ̀lẹ̀ ìdílé Dáfídì ó dẹ̀ ń gòkè àìmọye ìdílé mìíràn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kí ló ṣe fámìlì tiẹ̀ tẹ́ ẹ dẹ̀ ń lọlẹ̀ tẹ́ ẹ rókè lọ kí ló ṣẹlẹ̀ ní fámìlì kejì táwọn ń gòkè tẹ́yìn ń lọlẹ̀ o láti gbàdúrà kó a béèrè fún agbára mo rò pé abiyamọ yẹn ìsáyẹ̀dì àkọ́mọ rẹ ti wà lọ́wọ́ rẹ àbí kí fọ́tò rẹ ti wà lọ́wọ́ rẹ sọ ti dì wọ́n mú torí a fẹ́ gbàdúrà ni o ẹ̀yin abiyamọ yẹn gbàdúrà gidigidi àtẹ̀yìn ọmọ ológo ogun tó jẹ́ abáre òtún gbọ́dọ̀ já ìwọ kó mọ̀ wá di pé ogun yẹn máa pẹ́jù tó dẹ́yìn bá pẹ́jù ní ogun kì í jẹ́ kó gun yọ mo dúró bí wòlíì ẹ̀yin mẹ́rin lè sàmí mo pálí àṣẹ ogun ti ń jà ní ìrọ̀tà àtibí ọ ó yà ń wọlẹ̀ àtọ̀rọ̀ ló mọ̀ jà gàràfà tó gẹ́ẹ̀rì àbà mo pálí àṣẹ gẹ́gẹ́ bí wòlíì tá a fi ṣẹ́rán ogun ti ń jà ní ìrọ̀tà àtibí ọ ó yà ń wọlẹ̀ yẹ́rẹ̀ dára fún ọ jésù olúwa wa ẹnjìníà já gbọ́ èríkà tó wọnú àdúrà. kí ló já sí ẹ̀rí ẹ̀rí. God bless you ma. Yóò dára fún yín. Ẹni ẹni ẹ̀rí tí ẹ fẹ́ sọ fún wa. Bẹ́ẹ̀ni dájú. Orúkọ yín. Orúkọ mi ni Latifat Lawan. Láti Èkó. Láti Èkó. Láti Máyà Adamu.
Maya Adamu Leko, God bless you. Kini to lo ase fun yin mo? No, oju ko ni ma gbo program yi emi ati omo mo mi. Ṣugbọn o gbo omo mi na won ti travel wa kun Saidi lo wa lodo mi. Omo yin wan kirun. Mo ni Saidi, papa se be ba ti bere. Omo yin na ko lo ti ko mo ni papa se be ba ti bere. Mo fe lo ko te ti gbaji. Fe lo ko Saidi ki mun sile. Ma ti ko papa gbo pe baba se bi oba na. To to lo kirun o sa se ba. Mo gbo fun kan ba se bi oba na. Every shadow pe awa bi awon alifoju sun ko mo a ni gi jamu lori omo on ni gboko mo wa ba wa ma sha sha mi ma to ma sha sha mi gbo photo won to kun poko won pe a ni foju sun ko mo awa ni ta se awa ninu awe ninu awe mu wa bi ko bi 12 mo se wa n gba we mo sha ju ko mo gbo photo won ba ba se bi oba ti na ni foju sun ko mo wa sha adu won sha po mo ja ti gbadura ni abu we o pa abu we wa ku mi pe a mo mi a o ma nja ni oke arubi ti maye ti abu we wa si le o won ni joba mi e ba mi pe Saidi to ma bo wa lu ti fo te ko ti lo fo kada lo gbe omo mi jeje o ṣugbọn won na ṣugbọn ko ma pe o ge o to fa ti de di three to le fe break again fa be fun sha dura mo ko se gbe bi nko se bi gbogbo oyan so n pe mi lori phone gba se o se fine to oja ti mota so fine ni so fine full 13 okay awa ni a tita so fine ma ko riri o ma ti fi ibon fi ile omo e ah bi ti bi se soke bayi mo ko wo na to o ti wa ninu iwu ojú kan lọ́dọ̀ ọlọ́run pọ́ mọ́ mi ò sí nínú àgbáyé ẹ̀jẹ̀ tí mo rí ní àná mo rí pé ó ti stúrẹ́ẹ̀tì ó ti wà nínú nǹkan ìṣòro jìnnìjìnnì ó ti ṣubú sílẹ̀ kò tí ìjẹun kiri ti di àárọ̀ mo fi kú òǹlé òjìnnìjìnnì bọ́ yẹn ó sì mú ó wá ní pé ìgbà tí àwọn pọ̀ àwọn kọ́sọ́mà dúró àwọn mẹ́ta pọ̀ lọ́gàá àwọn àwọn jọ wà ní ṣọ́ọ̀tún àwọn àtẹ̀lẹ̀ kọ́sọ́mà tó alumíníọ̀ ló máa ń ṣe ó ní dìnẹ́sì òun kọ́ bí àwọn kọ́ọ̀tù yẹn ni wọ́n kọ́ wọ inú ṣọ́ọ̀bù wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ń pààyàn sínú ṣọ́ọ̀bù wẹ́ẹ̀sì ni máa gíyàn bẹ̀rẹ̀ sí ń ṣàyọ̀ lọ́dà bẹ̀rẹ̀ sí ń yìnbọn fọ́ọ̀mù nínú ṣọ́ọ̀bù ẹ̀ gangan tó wà wọ́n ní wọ́n lé ọ̀gá òun bàbá ẹ̀ wọ́n lé òun bàbá ẹ̀ wọ́n tún lé ọmọ kan náà bàbá ẹ̀ pẹ̀lú bọ́ nígbà tó tó stage kan ọ̀hún nígbà tó ọ̀dọ̀ bukọ́sù ní iwájú ni òun wọ́n bẹ̀rẹ̀ sí ń bẹ̀ wọ́n pé ẹ jọ ẹ ṣàánú òun ó ló ṣàbẹ̀ sí kọjú bọ ìlú wọn dá lọ́pàá ní orúkọ jésù fómi mi máa ń pẹ̀ bá ṣe bí ọba ó kọ̀ bá ṣe bí ọba ṣàánú fún mi ó ní bí bó ṣe yìí nìyẹn o bí pé mọ́mì àdúrà wa àdúrà bá ṣe bí ọba gbà lórí wa ní èyí gbogbo ọ̀gbìn ládùúgbò ní àná wọ́n bẹ̀ sí kí ni píyì olórí ire èyí dẹ̀ ni ọmọ mi kan náà dẹ̀ ṣe ń ṣojú ọjọ́ rírẹ níbi iṣẹ́ ní èyí ìdáfẹ́ lọ ṣàjọyọ̀ tó fẹ́ travel ó fẹ́ travel lẹ́nu ìbàdàn ni wọ́n ti fẹ́ ṣe program yẹn fún wọn èyí ọjọ́ ẹyẹ yẹn lọ́nà máa bàjẹ́ fojú sunkún ọjọ́ ẹyẹ wọ́n ṣàgbọ́dọ̀ lọ́wọ́ bá ṣe fi bá pé mi fún ìbí ọmọ mi nínú àgbáyé ìjẹ́ hallelujah ìbẹ̀rù jẹ́ láìsí fíìmù inú bá wàkìlì ọmọ náà ń gbé olóhùn tí rí mi àyè ìyá aṣọ bẹ́ẹ̀ yẹn rí ó tó àlọ́dẹ̀ṣà lẹ́yìn ọgbà yẹn náà mi rí aṣọ bẹ́ẹ̀ yẹn rí. Ọlọ́run gba ọpẹ́ ẹ wa gba ẹ̀yin wa ẹ̀yin abíyá mọ́dà ẹ̀ sàmì ló ń kọ́ ẹ̀mí fojú sunkún wa ẹ̀jẹ̀ jésù kò sàn lára yín ọmọ náà ògùn ẹ̀ máa jáde ògùn ò ní borí ẹ̀ ẹ̀ ó máa lékè. Ìwọ lẹ rí kọ́ màá mi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ń gbọ́ mi lórúkọ Jésù ó máa rógolo. Ọmọ rẹ máa rógolo. Ọkọ rẹ máa rógolo. Aya rẹ máa rógolo. Gbogbo ẹ̀dá tó ń gbàgbọ́ lórúkọ Jésù á máa rógolo. Lọ́wọ́ kọ́riwó èmi ọmọ ológo rè é. Olúwa jẹ́ kí gbogbo mi padà lọ́wọ́ alágbára tí bẹ nílé bàbá mi ilé ìyá mi tí ìjẹ́ kẹ́yìn orógolo. Olúwa gbogbo mi fún mi sọ́dà dúró. Ọ̀tọ̀ Jésù! Ọ̀tọ̀ Jésù! Ọ̀tọ̀ Jésù! Ẹ̀mí mímọ́! Ayé ayé ìjọba olóyè! Olúwa gbogbo mi fún mi gbogbo bàbá mi fún mi gbogbo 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 ọmọ ológo ádẹ̀mánì kiri ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ kàwé wọn ò ríṣẹ́ wọn ni wọn gun ọ̀kadà ẹlòmíì ó ń wáṣẹ́ kiri pálí ẹ̀ ó wà lé òpòròfó ló wà lọ́wọ́ ẹ̀ mo gbàdúrà lórúkọ Jésù alágbára tó gba pálí rẹ lọ́wọ́ rẹ tó wá fi kòròfó lé ọ lọ́wọ́ lórúkọ Jésù ọ̀fà bà wọ́n gbogbo ẹ̀dá tó bímọ tiẹ̀ tó ní onírógolo tó ní ọmọ rẹ onírógolo lórúkọ Jésù ọ̀fà ikú bà wọ́n sáré pariwo kó kọrin báyìí èmi ológo rèé olúwa gbogbo mi fún mi èmi ológo
gbogbo mi fun mi. Àwọn ọkọ ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi fún ọyọ wọn. Àwọn ọkọ ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi fún ọmọ wọn. Èmi ológo rè Olúwa gbogbo mi fún mi. Ẹ̀kọ́ lẹ́ẹ̀kan sí. Èmi ológo rè Olúwa gbogbo mi fún mi. Èmi ológo rè Olúwa gbogbo mi fún mi. Àwọn ọkọ ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi fún ọyọ wọn. Àwọn ọkọ ti dìtẹ̀, wọ́n ti gbogbo mi fún ọyọ wọn. Èmi ológo rè Olúwa gbogbo mi fún mi. Mọ̀mọ́ bàbá tí o bá gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ Jésù, ọ̀run máa gbogbo rẹ fún ọ. Àmì. Níbi tí ayé tọ́jú ògo rẹ pamọ́ sí lórúkọ Jésù, iná àti àrá, ó yẹ kó ṣàwárí ẹ̀ fún ẹ. Àmì. Kọ́kọ́rọ́ ayọ̀ tí wọ́n gbà lọ́wọ́ rẹ lójú ọrun tó bá gbàgbọ́ pẹ̀lú mi tó bá lè rá mi ṣe lórúkọ Jésù, ọ̀run gbà padà fún ọ. Àmì. Sọ́rẹ́ sàmì méje, mọ̀mọ́ àti bàbá, lórúkọ Jésù, ó máa rógo lò. Àmì. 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 Lórúkọ Jésù. Agbára tí mo nílò, tí mo fi borí ọ̀tá mi, ìdílé ìṣẹ́gun tí mo nílò. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára ta ní gbàgbọ́. Ẹ gbọ́ mi ẹ̀yin abiyamọ, gbogbo ẹni tó bá ní kó jẹ ọmọ kòrò lẹ́nu rẹ lórúkọ Jésù, ọ̀run á bá wọn jà. Àmì. Ẹ̀yin ọmọ ológo ìdá, gbogbo ẹni tó bá ní kó ọmọ àráyè tọ́jú òbí rẹ lórúkọ Jésù, ọ̀run á bá wọn jà. Àmì. Ẹ̀mí bá ní kó gò rẹ kó mọ̀ sojú àwọn òbí rẹ lórúkọ Jésù, ọ̀run á kọjú ìjà sí wọn. Àmì. Ha abiyamọ ìsàmì, lórúkọ Jésù, wàá jẹ wọn mọ. Àmì. Òní jẹnu àìsàn. Àmì. Ayé òní da yẹpẹ sí. Àmì. Ìlérí àṣẹ fún ọ. Àmì. Ọkàn rẹ balẹ̀. Àmì. Wàá dẹ̀ ṣe bí ọba. Àmì. Wàá lẹ́rì ayọ̀. Àmì. Jésù Olúwa wa. Àmì. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ adayọ̀. Àmì. Láàárọ̀ yìí, ìpàdé ńlá wà ní àpáta. Bàbá ti kúrò ńbẹ̀, à ń lọ sí Soka. Bàbá kúrò Soka, à ń lọ sí Lulọ́yọ̀. Lórúkọ Jésù, wàá rí àánúgbà. Àmì. Aago méje láàárọ̀ yìí lábẹ̀rẹ̀ ní àpáta. Lórúkọ Jésù, ẹnìkan gbọ́ mi báyìí, ogun tó dè ọ mọ́lẹ̀, tó dògo rẹ mọ́lẹ̀, lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́. Àmì. Ìjàkadì àdúrà ní tàárọ̀ yìí, ká kú sọ pé lọ́sẹ̀ yìí gan, ìjàkadì àdúrà, béèyàn bá lè jìjàkadì àdúrà, ọmọ ń pẹ́ nínú ogun. Tó náà agbọ́dọ̀ jìjàkadì àdúrà, èyí tẹ́ wà lápáta àtàgbègbè rẹ̀ já pàdé ńbẹ̀. Tọ́ bá débi dógó bus stop yẹn, lọ́n lọ sí bí ọba, wọ́n á gbé ọ wábẹ̀. Ìyẹn nìkan kọ́ ní Soka, tó bá dé junction Soka yẹn, sọ pé ọ̀n lọ sí bí ọba, wọ́n á gbé ọ wábẹ̀. Ní olú Lọ́yọ̀ bákan náà, ẹ gbọ́ mi dáadáa, gbogbo alágbára tó bá ní kó gun ọmọ rẹ̀ ó mọ̀ yọ, lórúkọ Jésù, ọ̀run á bí ṣubú. Àmì. Ìsọjí máa bẹ̀rẹ̀ lọ́la ní àpáta, aago mẹ́rin ni wọ́n máa bẹ̀rẹ̀. Lórúkọ Jésù, mo sọ pé ẹ̀tọ́ rẹ tó wà ńbẹ̀, ọ̀run á gbàlẹ́ ọ lọ́wọ́. Àmì. Bọ́lọ́run á gbàlẹ́ ọ lọ́wọ́. Àmì. Bọ́lọ́run á gbàlẹ́ ọ lọ́wọ́. Àmì. Bọ́lọ́run á gbàlẹ́ ọ lọ́wọ́. Àmì. Òun dẹ̀ ṣe bí ọba. Àmì. Bàbá wa di ọjọ́ ọ̀la Wednesday, a máa pàdé ní ìpàdé agbára láti ṣe bí ọba. Lórúkọ Jésù, wàá rí àánúgbà. Àmì. Ẹ ò gbogbo ara mọ ẹni tó ń pè kòkòrò Ajéwọlé, olórin ṣẹ́gun kòkòrò. Ẹ ò ṣẹ́gun Ajéwọlé kòkòrò làpọ̀lọpọ̀ mọ̀ sí dáadáa. Àájọ wà ní prógámù ọ̀la ni, tàájọ gbàdúrà, tàádẹ́jọ kọrin láti fi gbé Ọlọ́run ga. Mo mọ nǹkan kan tó dájú, ìlérí ayọ̀ rẹ ti 2021 ọ máa wá sí ìmúṣẹ. Àmì. Ẹ mọ̀ gbàgbé o, mo sọ fún ọ pé 2021 ọdún celebration ni. Àmì. Mo ti sọ fún yín ní December, mo ní kankan ó ṣẹlẹ̀ ní January, ṣùgbọ́n ẹ tí mọ̀ yóò dẹ̀ ṣẹlẹ̀, torí pé Olúwa ló sọ bẹ́ẹ̀, kéde ẹ̀ sọ̀rọ̀ kó mọ̀ mú ọ̀rọ̀ ẹ̀ ṣẹ. Máa retí ayọ̀ tí ń bọ̀ ní iwájú rẹ̀. Ilẹ̀ Yorùbá, ó máa dilẹ̀ ìtura lórúkọ Jésù. Àmì. Ogunkógun kò ní jàyè. Àmì. Ogunkógun kò ní jàyè. Àmì. Ṣé lè máa borí ogun? Àmì. Mo lè borí ogun? Àmì. Mo lè sọ̀tò lùbà. Ìran wòlíì la fi ọ̀rọ̀ àṣẹrán tí ogun kan ò lè yí padà. Mo wí lórúkọ Olúwa, Ọlọ́run alátìlẹyìn, ó máa dìde pẹ̀lú agbára rẹ̀, yóò ti Yorùbá lẹ́yìn lórúkọ Jésù. Àmì. Ẹ ó dẹ̀ já àjà ṣẹ́gun. Àmì. Ẹ ó dẹ̀ dára fún yín. Àmì. Jésù Olúwa wa. Àmì. Mo gbàdúrà fẹ́yọ̀ lọ́jọ́ bí òní àti ẹ̀tẹ́ ṣe wedding anniversary, lórúkọ Olúwa lẹ̀kọ́ àánú máa ṣí fún yín. Àmì. Wàá rí ọwọ́ mú. Àmì. Ihun tó kù tí ìgbé ayé rẹ ó fi ládùn lórúkọ yín, ọ̀run yóò dára fún ọ. Àmì. Ó dẹ̀ dára fún ọ. Àmì. Ọlọ́ba ìsílẹ̀ fún ìbéèrè àti ẹ̀bẹ̀ àdúrà 070
4178-0219. Send the message as a relay. 080-820-8888. Lord, call just or rather you. Amen. But we're talking on low. For you say, I say. TN, Jackie, you will radio this song. Tell you, call it. And you then support the ministry. Then support the Rayi. Lord, call you one more Badura. Oh, ni lole lai lai. Amen. Tell them I lost you. You have me. You confess, set you TC. No, ti bon se ni o so ati ni oru o ma shina yo folo nko Jesu amen o de dara fun o amen won ba fi se orokan lati se oko fun ise iranse yi ko number sile 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni Fourth Bank loruko Jesu oro re adayo amen apere gbagbo to ni ma gbagbe o gbogbo to ba fe lo bi apere abo mo dani sugbon so ri foto omo re abi omo re je ko wa nto sire bayi mo duro bi woli olorun alaye mo so je bi aso tele sinu aye re loruko Jesu nto lo bi apere igbagbo agbara ti be na je Jesu o ya ko se di die amen ha gbagbara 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 agbara to di omo le ti wo fi lole ti ran kan de n goke agbara ye ko doku loruko Jesu amen wa ga o le jabo iran re adide iran re adide iran re adide wo le ri kan wa le se bi oba abi si olomi ye dara fun o Jesu Oluwa wa amen awa ta mura Jerusalem je ka ma mura Jerusalem lola lagba Olorun mo ma to pe awon number ti am pe tori awa ti ase ni interest lati ma ba won soro ki a le mo ba se fe gbe igbese lati lo Jerusalem ojo yen ti sumole die die je ka ma mura ko si n tolorun o le se da soro Olorun ko de wo wa mo pe rere ni Oluwa loruko Jesu yo dara fun o tayo tayo ni ko so fe to wa legbe re pe emi gogo leriko